Ìwádìí fẹ̀gbẹ̀gbẹ̀ wà máa fẹ̀gbẹ̀gbẹ̀ káàkiri yóò jẹ́ tútù ṣé àrọ̀
se yan ni se ko le din ko ninu ko leti ko soro bi obi eniyan o wa laro ni to ya ko balu ko ma jo iwo ma mo ibi ko pe si so bo ko ri to ko mi si e bo re le ba lo ti ba ju o ti rin ko to bi ko ri to ko dabi ogogo ele to dabi ogogo gogo lo like lati fe ko dabi ki na ti e poruko eleyi se soye iri ni abi kini mi ti e mo Olowo ma lagbara o oni o fe yen afawon to lowo to ti ni moto to ti jeun ti le won ti yo ti yawo won to ti jobe lati kekere oni wo fe fe abi beko o lo nwa kiri o lo so n pariwo kiri pe wo fe talika olowo lo o fe bere ti e ni bi pelebe ibi rogodo yen to leyin ni wo ti fe bere igberaga osi ni igberaga iyari bi ko ma lo ko ma wo emi ni mo fight o yi emi ni mo re wa to ti fight to find her tori ni po reyin bose ni kilo wa de kin bara yin soro ni o ko jo ma nti mi ni o ti dagba to na o ye ko ti mo ko wa le kilo de sister e de so mi pe e mo bose e mo pe bose eyun ra o mo si fari fun kunrin amo sha e fokun bale laipe laijina nitori ati n gbo firin firin pe o dabi pe o ti mu yes eyin lo fokun bale ti agbe sayo na ni lowo yi gbogbo kan ti yato Mom si inu mom si go do
ojo yen o ma pa odo o e ta ma jade mo ju awon e sodo o wa da mu e dan la congratulations re mi congratulations Shall I be sure the butter? I'm a fool.